Àwọn ọmọ orílẹ̀-èdè yìí kórìíra mi púpọ̀, Tinubu ló sọ bẹ́ẹ̀. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti sọ nígbà tó ń ṣàbẹ̀wò sípínlẹ̀ Benue lọ́jọ́ Wẹ́sídẹ̀ẹ́ tó kọjá pé òun mọ̀ pé àwọn èèyàn kò fẹ́ rí imí òun láàtàn, àmọ́ ó tẹnumọ́ pé ààbò ẹ̀mí àti dúkìá jẹ́ nǹkan tó jẹ òun lógún. Nígbà tó ń sọ̀rọ̀ nílé ìjọba ìpínlẹ̀ Benue, ó ní kì í ṣe gbogbo èèyàn ni yóò fẹ́ràn àwọn olóṣèlú, kódà àwọn kan yóò fẹnu sátà wọn. Tinubu bá àwọn èèyàn ìpínlẹ̀ náà kẹ́dùn ìṣẹ̀lẹ̀ búburú tó mú ẹ̀mí àwọn èèyàn tó lé ní 200 lọ. Ó ní ìyàlẹ́nu ló jẹ́ fún òun bí àwọn agbófinró kò fi tíì tẹ àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Gbígba ààrẹ lálejò náà ṣẹlẹ̀ lọ́jọ́ 18 oṣù kẹfà ọdún tí a wà yìí, lẹ́yìn tí ìjọba ìpínlẹ̀ náà kéde ìsinmi ọjọ́ kan fún gbogbo òṣìṣẹ́ ìpínlẹ̀ náà, tí wọ́n sì rọ̀ wọ́n láti jáde wá pàdé ààrẹ Tinubu tẹ̀ríntọ̀yàyà. Ṣùgbọ́n àwọn èèyàn ni wọ́n ti bẹnu àtẹ́ lu ìwà tí gómìnà ìpínlẹ̀ náà hù pé kò bójúmu rárá, àti pé wọ́n ti sọ ọ̀rọ̀ náà di ti òṣèlú.